ikọ̀ iṣẹ́ yá tún fẹsẹ̀ kan yà síjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn gúúsù ìbàdàn ìbàdàn southwest lọ́dọ̀ ọ̀nàrẹ́bù kẹ́hìndé adéyẹmọ àkàndé tóun náà pín ogun omi ogun afẹyinjúmọ eyedrop àti àwọ ojú fọ́pọ̀ yanturu àwọn ará ìjọba ìbílẹ̀ ìbàdàn southwest pẹ̀lú ìrànlọ́wọ́ gómìnà ṣèyí mákindé tó fẹ́ kí gbogbo àwọn olùgbé ìjọba ìbílẹ̀ mẹ́tẹ̀ẹ̀talélọ́gbọ̀n tó ń bẹ nípìnlẹ̀ yìí jàǹfààní ètò àyẹ̀wò àti ìtọ́jú ojú. Nítorí wípé gbogbo alamọ̀ wípé ojú ni ìmọ́lẹ̀ ara ètò tí à ń ṣe lénìí láti lè fi kún gómìnà wa lọ́wọ́ lórí ìlera tí ó péjú ní ìjọba ìbílẹ̀ Ibadan Southwest Local Government òun la ṣe gbé ètò yìí ṣíṣe àyẹ̀wò ojú fún àwọn ará ìjọba ìbílẹ̀ wa kì í dẹ̀ ṣe pé yíyẹ ṣíṣe àyẹ̀wò ojú wọn lásán nìkan bẹ́ẹ̀ ni à ń fún wọn ní oògùn tí wọ́n lè lò fún ẹni tí wọ́n bá rí wípé ó ní àrùn ojú.